ìlú Lálùpọ̀n la wà yìí, ojúbọ Ọbalógun Lálùpọ̀n níbi tí ẹ̀ ń wò lójú àwòrán yìí. Ìgbàgbọ́ Ọbalùpọ̀n ni pé Ọbalógun èyí tí wọ́n ń dà pé ní Gúdúgbà òun ló tẹ ìlú Lálùpọ̀n dúró ní ọdún tó ti pẹ́. Gúdúgbà jẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá tó wá láti Àràgbérí. Nínú ìrìn àjò rẹ̀ ó dé ìlú Ìbàdàn láti farahàn pé òun ni ológun kan tó lágbára láti ìlú Àràgbérí. Nígbà náà ni Olúbàdàn àgbà náà ni ló ní pé kí wọ́n lọ tẹ̀dó sí ibi tí à ń pè ní Lálùpọ̀n ní ọjọ́ tèmi, tí ìlú náà wá ń gbòòrò sí i tó sì ń lọ òkè sí i. Àwọn tó mọ ìtàn Lálùpọ̀n bí ó ṣe ṣẹ̀ àti bó ṣe wáyé láìpẹ́ lójú àwòrán wa á bá wọn pàdé ni wọ́n sọ fún wa. Ní òní ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2025 ní abẹ̀rẹ̀ ọdún eégún ní ìlú Lálùpọ̀n. Ọjọ́ tèmi Ògún ni wọ́n kọ́kọ́ bọ o láti fi ṣe àpẹẹrẹ pé ọdún eégún ti bẹ̀rẹ̀. Ilé ọlọ́dẹ ni wọ́n ti bọ Ògún. Bákan náà ni àwọn eléégún kan tí eégún kúdẹ́kúdẹ́ kan ń pè ní eégún mọ́gi lókè. Àwọn náà ṣàìsùn lédè bẹ́ẹ̀ ni wọ́n sì jó tí wọ́n dá wọn ní ara yá. Ìlú Lálùpọ̀n ó tóbi, ó sì kẹnu, ó sì gbòòrò. Ó wà láàrin méjì Ìbàdàn sí ìlú Ìwó. Bí wọ́n ṣe ní ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìlú Lálùpọ̀n bẹ́ẹ̀ ni wọ́n lẹ́lẹ́sìn Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wà ní Lálùpọ̀n. Lálùpọ̀n tóbi, ó sì kàǹkà, bẹ́ẹ̀ ni ó kẹnu. A ní Òkè Àgọ́, ilé Ẹjẹ̀mú, ilé ọba lókè, ilé ọba nsàlẹ̀, ilé Alénimọ́sìn, ilé Alásan, ilé Olórì àti ilé Asálú, ilé Olúwo, ilé Alágbà kìíní àti kejì, ilé Jago Elélùbọ́ àti ilé Jago Òkè Ẹ̀ṣọ́. Ara àwọn agboolé tí a ní nílùú Lálùpọ̀n ni ó pọ̀ o, ṣùgbọ́n díẹ̀ mẹ́ta tí a lè dárúkọ nìyẹn. Agboolé kọ̀ọ̀kan náà sí ni wọ́n sì ní eégún tí wọ́n máa ń dáṣọ ró ní ọdọọdún. Ilé ọba lókè ni ọba wà nísìn, jẹ́ pé ọba wa Dr. Muyideen Arígbábuwó Lálùpọ̀n tìlú Lálùpọ̀n, òun ni ó jẹ́ ọba ìlú Lálùpọ̀n lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Kẹ́mi Ọláògùn, kábíyèsí bàbá. Ibi ni wọ́n ti máa ń ṣe ìgbọ́rẹ. Ọ̀la ni wọ́n ó ṣe ìgbọ́rẹ lójúbọ Ọbalógun tí gbogbo àwọn eégún kí náà ń pè ní ìgbọ́rẹ. Òun ni pé àwọn eégún ó parojọ sí ojúde Ọbalógun. Wọ́n wà jó fún ọba onírúurú. Ìyẹn ni pé ọba yóò fún wọn ní ẹdìyẹ sí pé àti àpàrẹ ẹ̀kọ́ àtẹ̀mú pé ọyá ìrọ̀ǹda fún yín, ẹ máa ṣayẹyẹ ọdún eégún lọ. Àwọn ilé mọ́gi náà máa ń jó ní ọjọ́ tèmi fún àwọn èèyàn láti dá wọn lára yá. Bẹ́ẹ̀ ni àwọn ilé ọlọ́dẹ náà ó bọ Ògún. Láìpẹ́ lájẹ̀ lójú òwòrán wa a ó máa rí bí ayẹyẹ ṣe ń lọ nílé ọlọ́dẹ àti ilé mọ́gi nílùú Lálùpọ̀n o. Ẹ máa bá a ká lọ. Ojú ìdí Ọbalógun là ń wò yìí o, ojú ìdí Ọbalógun ti ìlú Lálùpọ̀n. Wọ́n ń pè Òkè Ìbàdàn ń gbé Olúyọ̀lé, bẹ́ẹ̀ ni Ọbalógun gbé wà ní ìlú Lálùpọ̀n o. Ojú ìdí Ọbalógun là wà ní Lálùpọ̀n yìí o. Lára àwọn eégún tó bẹ́ẹ̀ ní Lálùpọ̀n tí a mọ̀ tó kàǹkà, Anírú Ṣòkòtí, Àbíkánkò, Adínimọ́dò, Ẹyẹfodò, Ṣòkòtí, Òwúyẹ́, bẹ́ẹ̀ ni atúndégún tá ń pè ní eégún Ṣekóoní ti Àjíà Mọ́ngàrà. Àwọn eégún pọ̀ ní Lálùpọ̀n o. Adíjálájà, eégún ilé Ósànù. Lálùpọ̀n la wà yìí o.
ẹ bá wa ká lọ. èyí ni ààfin Gúdúgbà, ààfin Gúdúgbà nílé ọba lókè ló wà o. ààfin ọba Gúdúgbà nílé ọba lókè ibẹ̀ là ń wò yìí, torí pé Gúdúgbà ni ó tẹ ìlú Lápọn dúró. ààfin rẹ̀ rèé tó jẹ́ ààfin ìpìlẹ̀, tó jẹ́ ààfin àkọ́kọ́ ní ìlú Lálópọn. ẹ rí i pé wọ́n kọ síbẹ̀ pé Lálópọn ti ìlú Lálópọn Palace. Gúdúgbà Ìsíoyè òun ni orúkọ ẹni tó tẹ Lálópọn dúró. ààfin ẹ̀ láwàá yìí, ààfin rẹ̀ rèé, ààfin ìbílẹ̀ ni o, bẹ́ẹ̀ ni ààfin ìṣẹ̀ǹbáyé ni. ohunkóhun téèyàn bá wí ní inú ààfin yìí àṣẹ máa ń gùn ni o, àṣẹ máa ń gùn ni o. ilé ọba lókè láwàá yìí, ṣe é ti rí ilé ọba lókè ibẹ̀ láwàá yìí. agbára àti àṣẹ Lálópọn ibi tó wà rèé o ní àsìkò yìí, ṣe é ti rí ilé ọba ni. ẹ rí i pé ilé yípo rẹ̀ ni ilé ọba. láyé ọjọ́ nǹkan ṣe bẹ́ẹ̀ ṣe kọ́lé rèé o, wọ́n kọ́ ilé ìyípo ara wọn ni o. nígbà tí ojú ńlá táwọn eléyìí ń dẹnu kọlẹ̀ náà wá ń ṣe àtúnkọ́ rẹ̀. ààfin Gúdúgbà la wà yìí o, Gúdúgbà ààfin rẹ̀ rèé. ṣé jẹ́ pé táwọn rẹ̀ bá ti ń jẹ ọba, ààfin tí wọ́n bá ti ń ṣe ètò ìlú Lálópọn rèé. ààfin ìpìlẹ̀ tó jẹ́ ààfin ìbẹ̀rẹ̀, tó jẹ́ ààfin láyéláyé ní ìlú Lálópọn. tẹ́lẹ̀ bá kọ́ ààfin míì síbì kan, ìyẹn jẹ́ ààfin ìgbàlódé ni o, ṣùgbọ́n ààfin bíi gangan là ń pè ní ibojì ti ìlú Lálópọn o. ààfin Gúdúgbà gangan rèé, ààfin Gúdúgbà rèé. gbogbo àwọn bàbá tó ti jẹ oyè, tó ti jẹ ọba nílé lókè ìlú Lálópọn, kọ́lọ́ba foríjì wọn, kọ́lọ́ba ṣe kó nísìmí fún wọn o. ìmọ̀ bá a ká lọ. àbáyé à ń lọ sí ilé ọlọ́dẹ, à ń lọ bá ṣe fẹ́ bọ Ògún nílé ọlọ́dẹ. ilé ọba láwàá yìí ìlú Lálópọn. ẹ ṣe. ọ̀pọ̀ lẹ́ẹ̀kan ilé Mágilókè láwàá yìí, ilé Mágilókè nílùú Lálópọn, ilé ààrẹ ọ̀jẹ̀ gbogbo tàbí Ẹlágẹlú ibẹ̀ láwàá yìí. ilé Mágilókè, ilé ààrẹ ọ̀jẹ̀. àbàtí ń dóbọ̀ náà ká ti ń sọ dánrẹ́rin o. àwọn ní ààrẹ ọ̀jẹ̀ ìlú Lálópọn. ẹ rí i pé inú wọn dùn torí pé wọ́n ń ṣe ọdún bàbá wọn. ààrẹ ọ̀jẹ̀ ìlú Lálópọn ló ń dóbọ̀. ẹ rí i pé ìṣẹ̀ṣẹ̀ dùn, bàbá inú rẹ̀ ń dùn torí pé ọdún bàbá ẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́. eégún wọn máa ń pidán ni, eégún wọn ń dán eégún wọn. ààrẹ ọ̀jẹ̀ Lálópọn ló ń jó jẹ́sì yẹ sí o. ẹ̀yin olóbìnrin ní ẹ̀rọ fẹ́ jọ ẹ̀yà ìrìn àrí bàbá o lákẹ́rẹ́ ẹ̀fẹ̀ wọn náà. ààrẹ ọ̀jẹ̀ òun lẹ̀ ń wò yẹ jẹ́ ń jó. Lálópọn la wà, ara àwọn olóyè wa kan rèé. àná rẹ wọ́n ń yẹ ààrẹ ọ̀jẹ̀ sí. àwọn tó àkójọ ọ̀wọ́ ẹ̀fẹ́ pé yàrá wọn jẹ́ Ṣọlá. àwọn ni ọmọ ilé Mágì, eégún Mágilókè, eégún máa ń pín dẹ́kọ̀ bá ní o. àwọn ilẹ̀ ń wò lórí àwòrán wa hàn. àtẹ̀sẹ̀bọ̀ ní pa wá yóò gbè wá ní. àwọn àtẹ̀sẹ̀bọ̀ àwọn ńlá ni. àwọn tí ò fẹ́ràn, àwọn tó sì fẹ́ èké ni àwọn ní awo àti ẹsẹ̀ bọ̀. kí là ń pè ní awo àtẹsẹ̀bọ̀? Awo egúngún ni o. Wọ́n ní eégún èsọ̀fọ̀. À ń ṣàṣọ̀rọ̀ tí bàbá wa Ọ̀jìnì Fáṣọlá bá mọ̀ sí mástà. Irú ọjọ́ èdè náà ìyàwó náà mọ̀ yẹn pàpàlà ni o. Bàbá wa Ọ̀jẹ̀ṣọlá, àwọn náà ń gbé yẹn. Ẹ̀rọ àwọn náà ń ṣe lọ́wọ́. Awo egúngún, awo tó
jẹ́ pé àwo mádùnmáni aláròká yìí ṣe àwo gbogbo o. Lókè láwàá yìí bàbá wa Ààrẹ Ọ̀jẹ̀rẹ̀ àwọn ilẹ̀ oúnjẹ àwòrán wa yìí bàbá wa Ààrẹ Ọ̀jẹ̀ àwọn ilẹ̀ owó yìí. Báyìí à ń lọ sí ibi tí ń bọ Ògún bọ́ owó yìí ni bàbá wa ọba ìṣègùn gbogbo ìlú Ìbàdàn ilé látòkò àwọn náà wá síbi ayẹyẹ ọdún eégún ẹ̀ẹ́dì pé ìṣẹ̀ṣẹ̀ dùn ìṣẹ̀ṣẹ̀ làgbà ẹ̀mẹ́jẹ̀ àtàrà wa àwọn ẹ̀sìn àdáyé àwọn ẹ̀sìn tá ń wá lápòkè ẹ̀sìn tọ́jà lásán ni o wọ́n kàn ń tàn wá sán ni wọ́n á ṣe ìṣẹ̀ṣẹ̀ ìwọ náà wà á ṣẹ́fá ìwọ náà wà á ṣẹ́gun wọ́n á ṣọ̀ṣun kọ́ ṣẹ́ òrò wọ́n rí kílẹ̀ bọ̀tán yípo Mẹ́kà kí ló ń ṣe ní ibi tó ti ń ṣe pé lọ́rùn ṣẹ̀ṣẹ̀ làgbà o. wọ́n lọ fún wa ibi tá a wà ní ilé ọlọ́dẹ ibi tó ti ń bọ Ògún náà kọ́ bọ lọ́dún bẹ̀rẹ̀ ọdún eégún. bàbá ìwé ni olórí àyàn ààrẹ àyàn gbogbo olùlọ́lùpọ̀n àtàgbègbè rẹ̀ bàbá ẹ̀ pẹ̀ fún wa o. abakíló kọ yín báwa Taofik Aránṣọlá ààrẹ àyàn olùlọ́lùpọ̀n ẹ̀ pẹ̀ fún wa. ibi tá a wà ní agboolé ọlọ́dẹ fún olùlọ́lùpọ̀n ilé olùlọ́rin pátá yányá ìbẹ̀lá wà yìí olùlọ́lùpọ̀n àwọn ni wọ́n bọ Ògún lénìí kí eégún tó bẹ̀rẹ̀ ní ọ̀la bá kárò ojú òní tiwa o. bàbá tí òun jẹ́ òwúrọ̀ ni bàbá wa Olúọdẹ fún lọ́lùpọ̀n ajá ìgbé rẹ̀. bá a ṣe rí àwọn olóyè ọba láàárín ọmọ ọba nílùú lọ́lùpọ̀n. Olóyè Jídé ló jẹ́ ẹ̀kẹrin balógun sí balógun àwọn ọ̀dọ́ tó jáwọ́ lọ́wọ́ ojú ọba tí wọ́n ń ṣe ẹ̀kẹrin ọba gẹ́gẹ́ rèé àbáwá olóyè fẹ́rẹ̀ lọ́lùpọ̀n àwọn ẹ̀wọ́ yìí o. ó tún rí ọ̀tún balógun lọ́lùpọ̀n àwọn ẹ̀wọ́ ìṣàwòrán wa yìí. bákan fún ní ọmọ olódò ńlá rẹ̀ fún ẹ̀kọ́ ní owó ìlẹ̀ dánú àwọn ọjọ́ àbúrò làkúnlé wọn àwọn ẹ̀wọ́ yìí. àbátẹ́wò ni àbáwá Olúọdẹ lọ́lùpọ̀n àtàgbè rẹ̀. mo fẹ́ lọ bẹ̀rẹ̀ o láàjì mo fẹ́ lọ bẹ̀rẹ̀ o ẹ̀ tẹ́kọ̀ báyìí. mo fẹ́ gbé olùlò mo fẹ́ gbé olùlò.
jìnnà á lọ bọ̀gún ṣẹṣẹ làgbà o àwọn ẹ̀sùn tó kù skáàbù ni wọ́n o ṣẹṣẹ làgbà ọjọ́ wa wọ́n lè fi máa bọ̀ ó wá ṣẹ́fà àbí kọ́ wá gba ògùn lọ́wọ́ fèsì kọ̀rọ̀ yàrá rẹ̀ àbọ̀sùn ṣẹṣẹ làgbà o ìṣẹ̀ṣẹ̀ làgbà ẹ̀mẹ́jà fẹ́ra wa ẹ̀sìn tó kú skáàmù lásán ni o ẹ̀sìn tó kú lásán skáàmù ni wọ́n ń tẹ̀ wá ní abẹ́ ìṣẹ̀ṣẹ̀ làwọn tó kù ibẹ̀ ni wọ́n sá sí. Yorùbá dùn o Yorùbá wuyì Yorùbá dáàbò láwùjọ. Àwọn olóyè olú ọdẹ rèé ní ẹjọ́kòó bàbá wa Àmọ̀tẹ́kùn bàbá wa Kàsíìmù àwọn ọlọ́dẹnu ojú òní ti wà ẹ̀rí oníṣòkò tí àbìkà ń kó ṣòkò tí inú ògùn pọ̀ àwọn ní ẹjọ́kòó Àmọ̀tẹ́kùn náà ní ọmọ aláàrì náwó ọmọ aláàrì ọmọ làwálì láti àwọn ọdẹ kékeré àwọn ọmọdé rèé àwọn ọmọdé lẹ́yìn. Olóyè Kàsíìmù ni wọ́n ń kírun ẹ̀kẹta olóòdẹ tìlú Lálùpọ̀ àti hò àti yẹ ó ti tẹ̀lé iná àti hò àti yẹ ó ti jẹ́ Olóyè Kàsíìmù lẹ́wọ́. Ní Ògùn Lákàyé la wà yìí ọ̀sìnmọ́lẹ̀nu Ògùn Lákàyé nìyẹn ibi tá a ti bọ ẹja sí Ògùn rè lénìí Ògùn Lálùpọ̀ rèé Ògùn ilé ọlọ́dẹ tìlú Lálùpọ̀ tí gbòòlù máa bọ òun rèé o láìpẹ́ lẹ́jẹ̀ ní sáà dédìí rẹ̀ á mọ bí wọ́n ṣe ń bọ́ mọ́ bá a ká lọ.